e ku dede wo yo gugu eyin ti e nwo wa e ka bo si baba ire agbe tv oruko mi ni rashid adigbola loni awon isoro ti o ndojuko agbe eleja papa julo ni awon ota eja bawo ni won se le koju awon ipenija yi o na ni amuwa si oju iworan yin loni agbe eleja ti ajo wa lori eto loni awon na ni enwo ni egbe mi nibi e daruko yin fun awon eyan wa ti won wo wa oruko mi ni oladokun samuel olawale adupe agbe eleja ni yin be ni sir kini awon ipenija ti o ndojuko agbe eleja lodo ati iwo ni a fe se loni eyi ti a fe se loni orisirisi ipenija lo wa e sa wo orisirisi ndojuko lo wa e sa wo ipenija nipa ti awon ohun to n jeja lodo awon ota eja ti n jeja lodo bi ejo bi konko awon ijojo mi joke bi konko bi eye gbogbo gbogbo awon nkan wonyi lati ni awon nkan ta fi n ko te fi n doju ja ko awon naa bẹẹ ni ti o fi ni je pe won ọkan lara re le fi pe wa loni iyatọ siyan naa ara awon ipenija ta tun ma n ri o ni wipe igba miran ta ba deja sodo tomi ba mọ daadaa àwọn bí agis parojara wọn máa ń gò nínú odò àwọn kinní yìí ajẹkomi mọ èmi máa dàbí asẹ tó máa wà nísàlẹ odò àwọn tí ẹ dárúkọ yìí lọdọ àgbẹ ẹlẹja a lè pè wọn ní àwọn ohun abẹmí tó jẹ pé àwọn náà tún dàbí ewéko àbí bò ní dàgbà nínú ṣùgbọn wọn ò léwé wọn léwé o ṣùgbọn wọn dojú kọ àgbẹ ẹlẹja wàhálà gangan ni fún odò irú wàhálà wo tó bá wà nù odò ẹjẹ ò ní dàgbà dáadáa èmi tó yẹ kẹjá mi àwọn ó ti mọ gba ìn tó pọ jù kí ẹja tó rí nǹkan kan tí ó gbìn mú bẹ irú ìn tó wà nbí báyìí nísìnyí tó wà odò ẹja ni odò ẹja leléyìí bó lójú rẹ ṣe rí agis parojara ló ti grow nínú rẹ ntí omi yẹn mọ òun àwọn kinní yẹn fi grow nínú rẹ àárín omi tá à ń wò lọ́ọ̀kan yìí ọmọ àwọn ẹja ń sọ lódò ṣùgbọ́n lábala abi tá a wà yìí àwọn kinní yẹn ló grow àwọn tẹ́ ẹ̀ pè ní aga yìí tẹ́ ẹ̀ pè ní parojara yìí àwọn ohun abẹ̀mí tá a bá kó jáde ẹ rí i pé mi ó dàbí nẹ́ẹ̀tì báyìí bó ṣe rí i gbogbo oxygen tó yẹ kí àwọn atẹ́gùn tó yẹ kó wà nù omi tó yẹ kí ẹja lò láti fi dàgbà láti fi ṣe dáadáa gbogbo ẹ̀ làwọn ti ń lò fi ń gbó wọn wàá ní jẹ́ kẹja ó rí i lò wọn jẹ́ kẹja ó rí i lò kí ló dé tí ẹ̀yin fi nímọ̀ nípa rẹ̀ tó báyìí ẹ ti rí i rí òun náà ló ń ṣẹlẹ̀ lódò yìí ó ń ṣẹlẹ̀ dáadáa ni ṣó ti ṣẹlẹ̀ sẹ́yìn rí ẹ ṣàlàyé nígbà tó ṣẹlẹ̀ sí mi gbà mo gba ẹja sódò ó tó mélòó ẹja bíi 5000 ni mo gbà sódò fingerlings ẹja wẹ́wẹ́wẹ́ kékòkò ni mo gbà sódò odò yẹn mo prepare dáadáa mo láìmẹ̀ mo ṣe everything tó yẹ kí n ṣe mo da láìmù sí ẹfun ẹ da ẹfun sí bẹ́ẹ̀ ni láti lè jẹ́ kó ṣe dáadáa nígbà tí ó máa tó bí ọ̀sẹ̀ méjì mẹ́ta mo kàn rí pé omi yẹn mọ́ ìsàlẹ̀ odò ní dúdú mo ń rí pé kọ́ lóríṣiríṣi kọ́ lọ́n bẹ́ẹ̀ ṣàlẹ̀ ewo lélẹ̀ ní ìsàlẹ̀ odò àwọn ẹja yẹn wọ́n àmọ́ wá sókè wọ́n mọ bẹ̀rù mi ò ní ẹ̀ ní wá sókè ẹ̀ dóúnjẹ sódò ẹ̀ ní rẹ́jà kí ló ń ṣe ẹja àṣẹjà ń bẹ lódò àwọn ẹja yẹn wá wà lábẹ́ ewé kinní tó ti bò wọ́n wọ́n ṣeré ń bẹ́ẹ̀ omi yẹn wá mọ́ nígbà ó yá tí ooru dé akàn rí i pé àwọn kinní yẹn ń wá sókè wọ́n ń wá sókè bí wọ́n ṣe ń wá sókè a tún ń kó wọn náà tún ń dàgbà sí láwọn nǹkan tẹ̀ ń pè ní aga yìí tẹ̀ ń pè ní spirojara yìí tá a ṣe ń kó wọn náà tún ń dàgbà sí bá a ṣe ń kó wọn náà tún ń dàgbà sí nígbà tí ó yá aṣáà ń fún wọn lóúnjẹ àwọn ẹjẹ ò ní wá sókè tán bá wá wọn bá jẹ díẹ wọn tún ti padà lọ kíní ní dẹrù bá wọn òní ló ń torí pé ó máa ń dí ibi tó yẹ kí atẹ́gùn gbà wọnú ara níbi ẹ̀kẹ́ wọn níbi ìsàlẹ̀ ẹ̀kẹ́ wọn níbi ìsàlẹ̀ ẹ̀kẹ́ ẹja ó máa dí o máa ń affect wọn kò ní jẹ́ kí wọ́n lè swim dáadáa kò ní lè jẹ́ wọ́n wẹ̀ lódò bó ṣe tọ́ àti bó ṣe yẹ wẹ̀ lódò dáadáa àti wá sókè gan ó ní wọn lára torí bíi pé kéèyàn di ẹrù léèyàn lórí kó wá mọ ní kó mọ rìn bẹ́ẹ̀ ló ṣe rí torí wọ́n máa fara kọ́ gbogbo kinní yẹn nù ọdún táwọn wò yìí kí wàá ní ọ̀nà àbáyọ tó yẹ kágbẹ̀ ó ṣe tó do ẹja rẹ̀ bá rí báyìí táwọn kọ́lọkọ̀ọ́ wọ̀n yìí tó ti bojú odò báyìí. ohun tó dáa jù táwa máa ń ṣe ń bí báyìí ó ní wípé a ó kó odò yẹn a ó tún kó a kó gbogbo agis parojara yẹn kúrò. sásìkò ilé ìkó náà lónìí a ó kó àdúpẹ́.
je pe igbese to ku o na ni pe ka ko awon kini ku ta ba ti ko kuro a wa fertilize odo e fajile si a fajile bo ajile ta ma nlo igbe adiye la ma n saba lo ayo ajile adupe igbese to ku le ni pe a ko awon kini ku oju omi be e se